Dada ma pa fiditi, dada ma se fiditi le se. Fiditi ti koja aye ni. Dada ma se fiditi le se. Oya dekole ko dekole. O na mo nde. Mo jo sumo ro si. Eh mo fe ko mu ma bibi ni. Ah. Dekole ko ba le tu o. Ko le tu. A mi pe. Ah, ko ko fo so ajo ni. Hello. Eh mo wa sobu. Eh mo nbe sobu. Ah, mo wa lola o. Mo wa lola, mo wa lola, mo wa lola, mo wa lola. Emi wa sobu lola o, are protesti. Are se wode. Be wa mi de sobu lola ko le ba mi. Ibi wode ni tara. Mo wa o, mo wa o, mo wa o. Ehn. Wa lola. Bo bada. Gbogbo ko ta tule ni ko ja pari. Ko si sobu lola an lo bi wode. Ah. De oga. Hmm. Se so to le lo bi wode lola. Ah. Iru bere wo lo nbere. Se yin so mo Nigeria ni. Abo si laye ti gbogbo nkan fi won atawon ko se to epo won ko se to iresi o se to loja are wo de ah ba wa npe nbe ni se bi won npe seyin won npe nbe se bi so mo Nigeria ni ah wa o gba ah wa o faramo ah wa o gba ah lola abesi operas ndan kan wo nbe de bi pe i mo faraya ni i mo faraya ni ero la ngba a se gbogbo se owo owo lori owo fun yan e sa n lo bi wode lenu kan ah o ri 7 ti mo fi le ni on the one ni won se ke so the 7 lo ba tan ah Ake semi ti mo mu lanu Ake le npe seun eni o ni se gbogbo ni be ko ba se were were o se ibi wo de alala afia ni fe se wo ni ta la ki seun te so nsin mo dira o mo dira o iku po o mo lo run kan yin dira e te lo dira mi e sa lo bi wo de lenu emi lo e dira se wo ni lo a o pa de le ti o do te se ai be ni ti te e lo kan do Tu me gala bi cristal di na ti se onom. O je mo le ni akile pe bayi. Mo lo protest se mo ni mo fe le ku ni. Eh se mo le lo ku ni. A ba le ko fori oku. A o pa de le se Jesu. To to da. Ah to la. O da ti mi bayi ah. Mo ko le ku fe mi o. Ewo ni kini? E mo lo ngba, e mo lo. E bi o lo, a protest. A protest gbogbo ko se to. Gbogbo ko se to gbogbo ko mo be ko won lani se ba se owo ti to a protesti a protesti be wa mi kesho bulola won ni wa gbo wa se o ti de to ko wa gbe tayasi o baba omo isa tantan ti gbo boya akoni lo da mi se abojo gbo mi to nganja o yo diran to to abi ko dira mi nkan da se iso duni se gbo se wo alaka ye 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 Eto lo bi wode. Bangara se mo yin temi yin tin gbo. A lo bi wode ko lo mo je mi yin obodi. Bangara se nu e ti do ba. Eleri bu ni o. Mo mo deru ba bi. Emi o deru ba yin. Wo ka apere lasun lerun, apere ni. A le lo bi wode e ti mura e ti dira lowo. E ma se eyin le mo. Ha. Ye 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 ah mo so mo gba eleri ibu wo en te ba lo mo yo da yin o ha in protest mo ah ah mo gbe o ti rinu eh mo protest mo bada kini kini kituni kituni e wo eyin eyan wa en te ba mo pe lo protest lola e lo pelu alaafia ni pele kutu ni o En te ba de mo pe lo e bonu ni e bo mi ara ti baba ba be le e bo yara kan lo mo wu ti fi ni o Nigeria o ni ba je o temi o ba ko temi wa jade lola e mo ba nkan joba je o e seun o pere eleri ibu o deru ba mi o fe pa mi keke Nigeria we hail thee our own dear nation Dada ma pa fiditi.